Wọ́n ti tún tẹnumọ́ ìdí tó fi yẹ kí àwọn tó bá rí ọwọ́ mú lọ sẹ́nu fi nílò láti ran ìjọba lọ́wọ́ ní gbogbo ọ̀nà láti lè dín ìṣẹ́ òun òṣì kù lórílẹ̀‐èdè wa. Wọ́n fi ọ̀rọ̀ yìí léde níbi gbọ̀ngàn ìpàdé tí iléeṣẹ́ Démọ́lá Ọ̀kẹ́owó ṣètò rẹ̀ fún àǹfààní àwọn ará Ìjẹ̀bú-Igbó ní apá àríwá ìjọba ìbílẹ̀ Ìjẹ̀bú ìpínlẹ̀ Ògùn. Akọ̀ròyìn wa Agboola Elúfowójú ni ó bá wọn wà níbẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Àjọ kan tí kò ń ṣe ti ìjọba tí a mọ̀ sí Démọ́lá Ọ̀kẹ́owó Foundation, èyí tí ó jẹ́ pé èròǹgbà rẹ̀ dá lórí ṣíṣe ìrànwọ́ fáwọn tó kù díẹ̀ fún ní àwùjọ nípa ìpèsè àwọn ohun tí ènìyàn nílò fún àwọn tí ò lọ́wọ́ họrí àti àwọn tó jẹ́ pé wọ́n ní ìpèníjà àyà ara. A ní láti fún ìjọba lápá láti rí wípé ìgbáyé gbádùn àwọn èèyàn wa ó délé ó dóko. Torí ìdí èyí ni a ṣe gbé ẹgbẹ́ ìkalẹ̀ tá a pe orúkọ ẹ̀ Démọ́lá Ọ̀kẹ́owó Foundation. Pé gbogbo nǹkan tóun bá ní Ọlọ́run fún òun láti lò fún ẹlòmíì ni, kò kí n ṣe pé fóun fúnra òun nìkan oṣù. Àwọn arúgbó náà a fún wọn ní àṣètò owó díẹ̀díẹ̀ fún wọn, à ń fún wọn ní nǹkan bí nǹkan oúnjẹ. Kì í ṣe àwọn foundation tó jẹ́ wípé wọ́n máa fi ìkan pé ìkan, wọ́n máa fi irọ́ pé òótọ́ fún àwọn ènìyàn. Olùdásílẹ̀ àjọ yìí, Dókítà Adémọ́lá Ọládìméjì Ọ̀kẹ́owó ṣàlàyé pé látàrí ìpèníjà ètò ọrọ̀ ajé tó wà ní orílẹ̀-èdè yìí ló sún débi ṣíṣe ìdásílẹ̀ àjọ yìí ní nǹkan ọdún 4 sẹ́yìn tó sì ti ní ẹ̀ka káàkiri gbogbo ìjọba ìbílẹ̀ Ògùn tó wà ní ìpínlẹ̀ Ògùn. Ó lòdì àwọn àṣeyọrí tí àjọ yìí ti ṣe mọ́ ìrànlọ́wọ́ Ọlọ́run àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ àjọ náà. Ìdí pàtàkì tá a ṣe gbé ẹgbẹ́ ìkalẹ̀ ẹnu láti ran aráàlú lọ́wọ́, pàápàá jùlọ àwọn ará Ìjẹ̀bú-Igbó, torí ọmọ Ìjẹ̀bú-Igbó ni mí tọkàntọkàn. Lóòótọ́ a bí mi sílẹ̀ Abẹ́òkúta, ṣùgbọ́n ibẹ̀ làwọn òbí mi ti wá. Sáwọ́ pé ńlá tí kẹ̀sọ́ ròde ká dojúkọ area yìí, ká ṣe ìrànlọ́wọ́ fáwọn èèyàn níwọ̀nba tí Ọlọ́run fún wa ní agbára ẹ̀. Gbáǹkọ́gbé ayẹyẹ yìí ni bí wọ́n ṣe pín oúnjẹ, owó àti àwọn nǹkan mìíràn fún àwọn tó ní ìpèníjà ara, àwọn arúgbó àti àwọn tó kù díẹ̀ káàtó fún ní àwùjọ. Nígbà tí àwọn akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti girama náà gba ìwé àjákọ gẹ́gẹ́ bí ẹ̀bùn. Wọ́n lapa rere láwùjọ nínú iye àwọn tó kù díẹ̀ káàtó fún. Inú wa dùn gidigidi gan. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ o, a dúpẹ́ fọ́lọ́run o, a dúpẹ́. Wá dùn, ayọ̀ wa kún, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́, wọn ò ní já wálẹ̀ lágbára ọtí Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ wọn sà. Ọ̀rọ̀ ìkíni ikú oríire ló wáyé látọ̀dọ̀ àwọn ẹbí àti ọ̀rẹ́ olùdásílẹ̀ àjọ yìí, Dókítà Adémọ́lá Ọ̀kẹ́owó. Láti Ìjẹ̀bú-Igbó, Agboola Elúfowójú ló ń jábọ̀ ìròyìn.